Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ejo, subscribe, hete. Facetv, Muswobi. Sherry, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí náà, Yorùbá la máa fi sọ. A lè mí ìṣe díẹ̀, ká máa fi àwọn òyìnbó díẹ̀ ha láàrin. Torí àwọn ògbọ́ òyìnbó rárá, èdè mi lè dè mí, ọmọ Yorùbá ni mí. Kí ni nǹkan tí mo fẹ́ fàyọ ńbẹ̀ ni pé Bọ́lá Ahmed Tinubu inauguration ẹ̀ àwọn omíyalé àwọn tó jẹ́ supporter Sunday Igboho wọ́n participate ní inauguration tí wọ́n ṣe and even as that even before the inauguration wọ́n campaign fún Bọ́lá Ahmed Tinubu and a lot of people are attacking them. You see ẹni ẹ̀kí sàkọ́kọ́ fún wa ṣé rí àwa Yorùbá àwa la ní problem yìí tàbá jẹ́ ń continue àwọn nǹkan tá à ń ṣe ìlọsíwájú máa difficult. Mi ò ní ká má jáde sọ nǹkan tó bá ń dùn wá but tó bá ti tó time kan a ní láti jókòó láti wò ó báwo ni ìlọsíwájú ìṣe lè wà láàárín àwa ọmọ Yorùbá. Now tí ẹ bá believe pé gọ́ọ̀mẹ̀ntì yìí nǹkan tó ń ṣe yóò dáa ẹ jẹ́ ká ní dialogue ẹ lọ jókòó ẹ ní dialogue ẹ sọ̀rọ̀ wọn ò ṣe nǹkan tó fẹ́ torí pé wọn ò ṣe nǹkan tó fẹ́ yẹn a lè ba nǹkan jẹ́ torí tẹ bá bàjẹ́ kí ni nǹkan tẹ́yìn fẹ́ wá túnṣe ẹ̀rẹ́ kakọ́ dìyẹn mú ẹ fẹ́ kí wọ́n ṣe nǹkan àwọn ọkọjà ló wà ní díẹ̀ tí wọ́n ṣe dáadáa ẹ̀yin kan wá ń sọ̀rọ̀ ẹ̀ agitate gbókè nǹkan tó ń ṣe yóò dáa náà torí pé wọn ò wá gbọ́ràn sí lẹ́nu ẹ wá decide pé ẹ jẹ́ ká bàjẹ́ ẹ jẹ́ ká dàrú nígbà tẹ bá bàjẹ́ tẹ bá dàrú èyí tẹ wá bàjẹ́ tẹ dàrú tẹ fẹ́ túnṣe yẹ kí ni nǹkan tẹ fẹ́ túnṣe ẹ jẹ́ ká máa ro brain wa. Àwọn omíyalé àwọn Sunday Igboho yìí ẹ jẹ́ sọ fún mi ta ni kí wọ́n support tọ́ba tẹ̀sán pé wọn ò ṣe Yorùbá nation torí a lot of ọmọ Yorùbá tí orí ò pé wọ́n jáde wọ́n sọ̀rọ̀ pé kí ló mú àwọn Sunday Igboho ẹ̀wọ̀n Emiyale tó support Tinubu kìnnìkan kìnnìkan ẹ jọ ta lọ àwọn IPOB ta lọ support ta ni àwọn IPOB ta ni wọ́n support ṣé Tinubu lọ support ni àbá ti kù wọ́n support ọmọ wọn Peter Obi láì ṣe Yíbò nobody so ká àwa gbẹnu rọ torí pé àwa sọ wípé à ń jà ṣe rí ẹwò làákàyè míì ẹni ká máa fi làákàyè máa to àwọn nǹkan kan tá a bá ń bára wa jà tó bá tó àkókò kan a máa ń láti jókòó láti ronú lé lórí ìjà tí a ti ń jà láti over 5-6 years tí kíní ò tí ì tó wa lọ́wọ́ ẹ ṣe jẹ́ ká ronú pé kí nìkan ta lè ṣe kí ìgbésẹ̀ lèèyàn máa ń gbé one step and another ni kò ń ṣe pé bóyá pé wọ́n wá sọ wípé torí pé wọn kìíní yóò tí kàn ẹ́ o fẹ́ dàrú ìwọ tó dàrú yẹn torí pé kò kàn ẹ́ o fẹ́ dàrú yẹn mo fẹ́ sọ̀rọ̀ nǹkan fún ẹ̀yin èèyàn. Now nígbà tí wọ́n bílípò ní experience o ní brain tó lè fi tó kinní yẹn why tó o ṣe farabalẹ̀ ní sùúrù láti tó kọ́rọ̀ yẹn tó lè dà kò ń ṣe pé wàá bàjẹ́ tó bá bàjẹ́ kí ni nǹkan tó fẹ́ tún ṣe wàhálà tí àwọn yẹn ti ń ṣe pọ̀ láti over 20 years wàṣẹ wàá padà sẹ́yìn wà lọ bẹ̀rẹ̀ ṣó bá làákàyè lọ. And meanwhile àwa mẹ́ta bí wàájú mẹ́ta ló wá pọ̀ ẹgbẹ́ sí ti wá pọ̀ ọ̀ká kékeré sí mẹ́ta Yorùbá Haúsá Ìgbò à ń du nǹkan ẹyọ kan. Àwa ń sọ wípé àwọn Haúsá wọn ń ṣì tiwa là ń pariwo tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí ni ìwà fẹ́ bọ́ sọ́mọ Yorùbá lọ́wọ́ ìbàjẹ́ gẹ́rẹ́gẹ́rẹ́ o ìbàjẹ́ rẹ́gírẹ́gí o ó ṣàgbéfẹ́ràn kan èèyàn kó ṣàjáde pé òun lè ṣe ẹjọ́ why tí a ṣe ní support Bọ́lá Ahmed Tinubu. Even me, I supported Peter Obi before and I campaigned for Peter Obi but that means I realized that this is a terrible mistake. Terrible mistake. I can't say because Bola Ahmed Tinubu is old. Okay, let me now say, oh, no, I will not vote for him. I made that mistake, and I thank God that I corrected myself, and I come out again and confess and campaign for Bola Ahmed Tinubu, because the guy, I believe that man has what it takes to rule this country. Yorùbá nation, Yorùbá nation. Mi ò ní Yorùbá nation dà. Kò sẹ́ni tó ò gbà tó bá fún wa Yorùbá nation lẹ́yìn ilé ẹgbẹ́ òdi máa dùn. Tó bá jẹ́ pé ìrànwọ́ rẹ̀ sẹ̀ ni, tó ń ṣe agídí, tó ń ṣe ọmọ apààyàn, tó ń ṣe ọmọ abátìyàn jẹ́. Ẹ̀yin náà wo nǹkan tó ṣẹlẹ̀ ní Ìbàdàn recently. Táwọn kan pera wọn ní Yorùbá nation army. Ẹ̀yin náà ti fẹ́ kóra yín di ẹbẹ́ sọ ayé di terrorist. It's not done. And Bola Ahmed Tinubu should not recognize those people. Because ọbẹ̀ mi gba owó ni. Àwọn kan ló fẹ́ ṣe láti fi gba owó. Ogun tẹ́ gbójúlé, ogun táwọn Yorùbá gbójúlé, tí ẹ̀ bá ti òtítọ́ ṣe, ọmọ máa mú yín ni. Tẹ́ ẹ̀ bá ti fi òtítọ́ ṣe, ẹmọ máa mú yín ni. Ẹ jẹ́ ká gbóṣùgbà fún olóyè Sunday Igboho náà. The man has tried. He tried his possible best. But àwọn kan yìí wọ́n fi bí ṣu ni. Because they believe that are you the owner? Are you the only one? Yorùbá ni yọ̀tá ń sọ yìí sì gbogbo ẹ̀ ti split. Ẹ̀wọ̀n kan ti lọ sí báyìí. Àwọn kan ti lọ sí báyìí. Let us use our brain. A lè continue láti máa sọ wípé àfi ká dàrú. Tí wọ́n bá dàrú èmi ń béèrè lọ́wọ́ ìwọ tó fẹ́ dàrú yẹn. Kí ni nǹkan tó fẹ́ wá tó tí wọ́n bá ti dàrú? Èbí ni máa ń béèrè question yẹn. Torí pé o ò ní access sí nǹkan brain tó believe pa oní láti fi wá tó yẹn òun náà lẹ máa lò láti fi gbà á kò ń ṣe pé ẹ máa bàjẹ́. So màá fẹ́ kẹ́ wo fídíò mi yálé yẹn kẹ́ wo nǹkan tó sọ. Ẹ̀yin àgbà náà lẹ máa ní tó bá tó àsìkò àti iṣu fùrọ̀ ní láti là dandan. This is not the time for frankers and this is not the time to abuse anybody. Àsìkò tá a wà yìí ni àsìkò tí àwọn tó bá ní ìtumọ̀ nínú àwọn ọmọ Yorùbá ká máa dúpẹ́ kó máa yọ̀. Mo ka statement kan tí àwọn IPOB tí wọ́n sọ ní àyà àná pé digbí ni àwọn wà lẹ́yìn Peter Obi. IPOB wà digbí lẹ́yìn Peter Obi. Kí ló wá dé táwọn ọmọ Yorùbá ò ní wà digbí lẹ́yìn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu? Èmi ò sí any reason táwa ọmọ Yorùbá tàbí níwà níbí ní ẹ̀yìn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. And mind you, if you want to make your comment reasonably. Èpè tẹ́ máa ń ṣẹ́ ó ti mọ́ra omi tá a dà sẹ́yìn yín lára ni kò mẹ́yìn lára omi tá a dà sẹ́yìn lára kò mẹ́yìn lára. Adúpẹ́ àwa sí Àbújá we came on flight don't forget pé ńgbà tí mo wá sí Àbújá tí wọ́n kó wa ní papámọ́ra ní July 1st wọ́n gbé wa dìgẹ̀dìgẹ̀ sínú mọ́tò láwọ̀dá Àbújá kó wa sínú ibi tí wọ́n ó kó wa sí bọ̀ adúpẹ́ láyà àná gbà ká máa bọ̀ wá sí Àbújá tóòtọ́ ọ̀nà gbà ká kó l'Àbújá ńjọ́ kìíní àná náà flight náà la gbé adẹ̀kùn ti wá sí Àbújá lẹ́yìn ìgbà yẹn náà through flight nígbà tá a wá sí United Nations office yes fún ìdí kan àbí kejì ńgbà yẹn but a dúpẹ́ lè ní pé a tún ti wá sí Àbújá lánàá and in a very special way láti celebrate ọmọ Yorùbá àtàtà the president himself because a ti lè pè ní president because he has been bestowed with the highest honour lórílẹ̀-èdè Nàìjíríà that is GCFR Grand Commander Federal Republic of Nigeria. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó dọ́ pé lágbára lọ́wọ́ Ọlọ́run tí pẹ́kẹ́kan ò ní mi lọ́la tí ó gbọ̀pá àṣẹ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lágbára lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ bá tiẹ̀ tún wá mọ̀ kankan Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu jẹ́ olóṣèlú àkọ́kọ́ a grassroots politician tá di president orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ni tí ò bá mọ̀ tán lọ try láti get ìtàn anybody tó bá fẹ́ comment ṣé pé ṣe tó bá wù ọ́ àwọn mo ti sọ pé omi tá a dà sẹ́yìn lá ò mẹ́yìn ìsìlẹ̀ ti fẹ́ domi sẹ́yìn lá yóò sàn dànù lára ẹyin ni. I'm entitled to my opinion. I'm entitled to associate with whosoever I wish to associate with. I associated myself with Ashiwaju Bola Ahmed Tinubu and I don't have any reason to regret it. In as much tó jẹ́ wípé Ashiwaju Bola Ahmed Tinubu ọmọ Yorùbá ni àìbá bàbá ẹ̀ wá ẹ̀dá kùn sí Fúlàní ni Tinubu. No. Ẹ wá bá ń fọ́n hàn ní. Yorùbá yìí. Ṣé You know you be Igbo. Yeah. Why you support Ashiwaju? Instead of even Obi, but I support Ashiwaju because I know the capacity. The man tested and trusted with what he do for Lagos. You know, I believe in saying go do one for Nigeria. Obi, I know what he go do there. I just they don't you know do sentiment or emotion of side politics. As far as Nigeria they concerned. No, you know? That's all. That's not the truth. We are always ready. So, social media. But I will all right, Dan. All right, you can do. How are you, say one another? I didn't take a refill. I want to tell him about it. I feel only the introduction. My Tamala, everybody knew we are wild. No, I will not console. We are my Jabberry. I will go to Jabberry. My fish or Kalana. Oh, they let off. Oh, no. I got you, Lumino, the Caniman, Paribu, Wuru, about the Balomino, you know. You want to I want to catch a cruise and catch a phone. Are you getting me? And we are making history. Oh, I've been told to my dental duma. You want to go my flow no party. Mafio Tatri Kissy, Dora, Muffin, Dora Laman, Cato Jeto, Tabin Cato da. Because at the end of the day, would you can and your father, I just and Ellen Lenway, Wallon, look at us so quick. Now, pushing comedy time sophomore on the way. What did that see on you, Babato for us to walk off? What do I about Louis Fair? Ó di ọjọ́ tá bá tó lọ́nà kan ó di ọjọ́ tá bá tó gba òótọ́ ọ̀rọ̀ láàyè ó di ọjọ́ tá bá tó gba ìrẹ́pọ̀ láàyè nígbà náà la tó ní orí ọ̀fẹ́ ìtẹ̀síwájú àti lọ síwájú ayé gẹ́tì mi kò sẹ́ni tó mọ̀ kẹ́nìkan kò sẹ́ni tínú ẹ̀ ò dùn sẹ́nìkan ń táwa ń sọ fún ẹni wípé àfúrà lára wa la jáde kúrò nínú Yorùbá nation jíjáde kúrò nínú Yorùbá nation ò túmọ̀ sí pé Yorùbá nation ò lè bọ́ sí but I can still tell you categorically wípé pioneer ni wá nídìí ọ̀rọ̀ Yorùbá nìyẹn. Wọ́n lè dáàtì yẹn. Adẹ̀mọ̀ wípé ìdí náà nìyẹn tó fi ń dùn yín tó fi ń bí yín nínú ẹ wá farabalẹ̀ gbọ́ mi. Bí dídùn tó ń dùn yẹn gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe ń dùn àwa náà. But Yorùbá máa ń sọ̀rọ̀ kan pé èrè wo ló wà nínú oko aṣálẹ̀ tí àgbẹ̀ ń kanra mọ́. Because nígbà tá a bẹ̀rẹ̀ we started very well. Very well. Ṣùgbọ́n nígbà táwọn kàndá kan dénú rẹ̀ sí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbà wọn ọba aládé bẹ̀rẹ̀ sí ní bújòyè bẹ̀rẹ̀ sí ní bólóṣèlú. A kọ́ wọn sí attention lápè wọ́n ṣàkíyèsí kò lè mọ́ lọ báyìí o torí kò lọ títí ni o. Ìdí ni wípé àwọn tá a padà lọ bá lẹ́yìn ọ̀rẹ́ yìí àwọn lẹ́tí ń wí o lẹ́tí yàkàyàkà yóò yóò bá ní tèèyàn bá ń lọ sẹ́dẹ̀ ọmọ bẹ̀ẹ̀dẹ̀ jẹ́ kó tó lọ because tó bá kú lẹ́dẹ̀ yóò padà sẹ́dẹ̀ àwọn bàbá wa wọ̀nyí náà ni ẹ̀dẹ̀ wa because àwọn ló yẹ ká respect jù adẹ sọ wípé à ń jà fún Yorùbá adẹ sọ wípé àwọn bàbá yìí torí wọn la ṣe ń ṣe Yorùbá nation but nísìnyí àti kọ́kọ́ yàkàyàkà wọn àti bú wọn àti kan gbogbo wọn lábùkù ẹ sọ fún mi ọba aládé tí wọn àti ìfẹnu kan olórí aládé èmi gángu olórí aládé dìgbìnrin bí àti àkún ọ̀lẹ́wà lówó tó lẹ́sẹ̀ mẹ́rìndínlógún tí mẹ́jọ ń jogún tí mẹ́jọ ò rí jẹ onítòkè ìlàrẹ́ lágbèfẹ̀ níjà oníkùtì dúdú abẹ́yọkùn lọ́rùn òrìkílẹ̀ omítìtì ayébísí ogun ìtìrì ogun Ọọ̀ni Adéyẹyè Babátúndé Àkàndé ẹni ìtàn gbòòsì ìjọ́rí tí wọ́n ló ti yàkàyàkà ni wọ́n ti bú lórí ọ̀rọ̀ Yorùbá nation ẹ̀tàsálàfin lórí ọ̀rọ̀ Yorùbá nation idiọ̀tì Kóìkì ó lóun fẹ́ wá gbé orí aláké mélòó nínú ẹ̀yin ọmọ Abẹ́òkúta mélòó nínú ẹ̀yin ọmọ Ẹ̀gbá mélòó nínú ẹ̀yin ọmọ Yorùbá ńlẹ̀ ìgéèsì ẹ̀ lẹ sọ̀rọ̀ sí bọ́tọ́rí pọ́n sọ̀rọ̀ Yorùbá nation ẹ̀ lè sòótọ́ ọ̀rọ̀ wọ́n ti sọ̀rọ̀ àlùfànṣá sí Àwùjalẹ̀ wọ́n sọ̀rọ̀ àlùfànṣá sí Olúbàdàn kò sọ́ba aládé tí mẹ́lẹ̀ Yorùbá tẹ̀ tí kàn lágùn. Ààrẹ Ọ̀nà Kakanfò ńkọ́. Ààrẹ kò sọ́ba aládé tí mẹ́lẹ̀ Yorùbá. Èmi ti ẹ̀ parí Ọ̀nà Kakanfò ní ààrẹ Aríkúyẹrí ààrẹ Arógunsá. Ẹni ẹlẹ́ni ó ti mọ̀rọ̀ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ torí ẹ̀ ló ṣe sá sẹ́yìn. Now kàn ṣe yẹ̀yẹ́ báyìí. Now ńgbà tá a wá bẹ̀rẹ̀ nǹkan dáadáa tẹ àìjáàkẹ́ mọ́ wa lọ́wọ́ tẹ ìbàjẹ́ mọ́ wa lọ́wọ́ tá a dẹ̀ wá wo pé ẹ ti sọ pé ní ìdásálẹ̀ kò sí ọjọ́ iwájú fún mọ́ we don't have anything to do nǹkan méjì ló wà lọ́wọ́ wa ọmọ wa ń díje fún president àwa ń jà fún Yorùbá nation the best thing for us ò ní pé ẹ jẹ́ ká surrender in tó wà lọ́wọ́ wa ẹ jẹ́ á drop ẹ̀ ná tàbí ká kárí méjèèjì along ó rọrùn fún wa láti gbé méjèèjì rìn one a máa project Yorùbá nation wa. A máa preach gospel lábẹ́lẹ̀ a máa preach gospel from house to house door to door villages to villages town to town cities to cities àmọ́ bára wa sọ̀rọ̀ nínú ilé àmọ́ ṣàlàyé àwọn ewu tí ń bẹ nínú Nàìjíríà gbogbo àpapọ̀ àǹfààní tọ̀rọ̀ mọ́ ká dàgbà òmìnira tiwa. And I've been telling you people that there is freedom, there is self-determination within Nigeria. We can have self-determination within Nigeria. But ẹ̀yin lè farabalẹ̀ gbọ́rọ̀ torí àìlóye, torí àìlọ́gbọ́n, torí àìnímọ̀, torí àìnílàákàyè, torí àìláròjinlẹ̀. Ṣé ìwọ ọ̀rọ̀ tó lọ́pọ̀lọ́ wà ń bẹ? Mi ò ní Yorùbá nation ò dáa. Bọ̀bọ́ yìí sọ fún yín pé ok àwọn IPOB yẹn ta ló support? Bọ́lá Ahmed Tinubu ló support náà. Wọ́n àwọn Haúsá support Àtíkù náà. Ẹ̀rọ bó ti dìbò bá Àtíkù tó bá ń ṣe wípé Tinubu split ìbò Peter Obi àti Àtíkù ó pín sí méjì ó máa bà wọ́n lọ́wọ́ náà. Awakọ̀ òkè ń ronú gbà mí. A máa ń bí nípa wà lágbójú. Ó wo kókó ìkìmìdìá yẹn. I just don't understand the guy. Torí pé o ti wà lókè òkun, ìwà máa sọ máa wà máa sọ̀rọ̀, wà máa internet àwọn èèyàn, wà máa bìlípò olè máa jíjà àwọn èèyàn láti wá kọ́ sí problem Nàìjíríà. It's not possible. Ìwọ́n wà láàbúrò òun gbádùn òun tí àwàdà wà Nàìjíríà mi bà. Nígbà tí wọ́n fún wọn lọ Sunday Igboho, níbo ló wà? Ó sá lọ́kọ́ ni. Ó sá lọ́kọ́ ni. Láì alátìjókòó láti wò kí ni nǹkan ta fẹ́ ṣe báwo la yẹ fẹ́ survive torí ẹ̀mí ṣe wà mí kí n kọ́ bí kí n dédé give judgement torí pé kò easy kí èèyàn tó nǹkan kó wá dàrú mọ́ lọ́wọ́ everybody ló lè ní challenges Nàìjíríà wà ní challenges ni àjẹ tí òye tó wọ́n jẹ gẹ̀ẹ́tẹ̀ ọlọ́run máa gbẹ́ tó máa gẹ̀ẹ́tẹ̀ jáde tó bá yẹ jẹ́ pé a máa split ni tó bá yẹ pé a máa split tó máa fún wa ní Yorùbá nation ní ọ̀rọ̀ rẹ̀ sẹ̀ tá ló support ẹ̀ èmi máa jẹ́ number one but tó bá ti ń di pé ọmọ abalẹ́jẹ́ ọmọ abànàjẹ́ ọmọ apàyàn ọmọ apàgbọ́n ẹgbẹ́ bá wà máa wò pé àbúrò mi wọ́n ti pa ìyàwó mi wọ́n ti pa àwọn ọmọ mi wọ́n ti pa yẹ àwọn tó jẹ́ tó bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ kínní wọ́n wà lábroad tó máa fi ọ̀rọ̀ tó máa bàyàn olújẹ́ tó máa fi wọn ránṣẹ́ sílé. Àjẹ́ kí ń ronú mi lórí. Nínú àwọn tó ń pè ní gil bloggers yìí wọ́n kún orí Facebook tó yẹ pé wọ́n kàn máa sọ àwọn ọ̀rọ̀ tí wọ́n kí ń ronú ronú làákàyè kan tó gbé kalẹ̀ bọ̀ torí pé wọ́n ti ní access sí media wọ́n jẹ̀ ti ní followers. Ó easy àti ní followers náà ẹni tó bá ní sùúrù wọn máa ní followers. Kò sọ́rọ̀ tó bá sọ àwọn kan máa ìsọ̀pọ̀tì ẹ bóòjú 10,000 followers bóòjú 20,000 wáyé máa ní láàrin ọdún kan ọdún méjì wà ní followers. So what's our problem? Torí bá ti ní followers sí akọ̀jáde akọ̀jẹ̀bẹ̀ sí ń sọ̀rọ̀ bákọ̀bákọ̀ ẹ jẹ́ ká gbàdúrà kọ́lọ́run ọba kó bá wa ran Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́ our president either you like it or not ọmọ olódò jẹ́ ti dì ó ti di president gbogbo ìtọ́kàn ṣe ń kọ́ọ̀tù yẹn wọ́n kàn lọ sí kọ́ọ̀tù ni àwọn lọ́ọ̀yà nídìí owó ọmọ àpawó wọn sápò tó bá yẹ ti pawó sápò tó wọ́n yẹn bá tó bá ti gba owó yẹn lọ́dí pé wọ́n lówó mọ́ wọ́n yà withdraw wọ́n yà give judgement. Kí ni problem wa gbogbo court tí wọ́n gbogbo case tí wọ́n gbé lọ sí kọ́ọ̀tù sí gbogbo ẹ̀ ni wọ́n ti lọ sí kọ́ọ̀tù lẹ́kọ̀ọ́ 1999 kó ti give judgement. So what is the problem? What is the problem? Ẹ wo ní rí Dubai lọ jàre lórí ètò ẹni gbogbo ẹ̀yin tí ẹ ń pọ̀ sí wa ẹ bá wa subscribe sórí channel wa. Thank you so much. My name is Omoba Emilia Kuti. Ó dàbọ̀. Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe ẹ hẹ́tẹ̀. Facetv wò sùn orí.